ọ̀tá mo ní ó mọ́ gbé lọ́mọ. Àkànní tí ń sọjọ́ ìbí lónìí mo fẹ́ fi kí o. Happy birthday to you o. Ìgbà ọdún ọjọ́ kan lọ́lá Elédùmarè ọba. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún làyáyá sàádọ́ta. Mo lọ́dọọdún ló mọ̀ bẹ́ẹ̀. Onígbáyé tó onígbáyé tẹ́ lágbára Ọlọ́run ọba. Bọ́dún bá ti dé, pèrègbà màmá wọ tuntun wọlé ayé. Mo ní ó mọ dání kan jọkọ arẹwà lọkùnrin. Aládùúkẹ́ o. Àdùkẹ́ Akewi ló ní mọ̀ kí ó ní gbèdégbèjọ. Ajike o. Ajike Akewi wá ló mọ̀ ní mo padà sí burúkú lágbára Ọlọ́run ọba. Mo gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni nìyá ń pariwo ta ní oró mi o. Mo pèsè bí kẹ́lẹ́ jìrẹ́ balẹ̀ wá sílé ayé. Mo ló ti sọ pé yìí náà. Ajike Akewi ní kí n kọ́ kí ọ̀nà kí n tó lè lé àwọn bàbá tó bí ọlọ́mọ èjì lára ìsopọ̀ ẹ̀dúnjọ bí ọ̀bọ wọn. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì fẹ́ sẹ́kẹ́, ó bẹ́ sílé àlàkìsà ó sálà àkìsà ló nígbà aṣọ. Ọkọ mo bèrè méjì ló wọlé tọ̀ mí wá, bùnmi kí n bọ́ relé o. Sìnmi kí n padà lẹ́yìn ẹ̀yìn. Ẹ̀dúnjọ bí ọ̀bọ wọn, ọmọ agbórí igi rétérété. Àfijọ́ ọmọ tí ń gbà pinlẹ̀ yèyé tóbi lọ́mọ tí ń gbà dọ̀bálẹ̀ bàbá wọn. Mo pé òṣónú ò lè bẹ̀dùn lọ́mọ olóríire ní méjì rẹ̀. Alákànní o. Adésínà lọ́wọ́dìlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ nílé o. Mo pé èrò tó bá ń rebẹ̀ kó má ṣàfihàn. Ìwọ lọ́dọ̀ ọba ọmọ atẹ́nigbọ̀n láníyàn ọmọ atẹ́ni kí n tó gbọ́ rẹ̀. Ìwọ tí kò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́wẹ́ wọ̀fà wẹ́wẹ́wẹ́ ni wọ́n fi ń délé o. Ìwọ tó dídẹ̀rẹ̀ pé títí tẹ́nu rẹ̀ kó roboto. Àgbẹ̀niyàn mọ́lọ́lá ti ń sá gẹ́gẹ́. Àgbẹ̀niyàn mọ́lọ́lá ti ń sábàjì. Àgbẹ̀niyàn ọmọ tí wọ́n kí ń gbowó là lọ́wọ́ ẹ̀yìn. Ìwọ tó o bá so níkọlà yóò sí ìmọ̀ tẹran. Ìwọ lọ́dọ̀ ọba ọmọ atẹ́nigbọ̀n láníyàn ọmọ atẹ́ni kí n tó gbọ́ rẹ̀. Ẹ̀yin lọmọ ẹrú kọ́mọ o. Ìwọ ìlú àfà. Ìwọ lọ́dọ̀ ọba mọ́lẹ́dùwà rẹ̀ bá wá dànù wọ́ sí o. Ìwọ lè tètè, ìwọ lè tètè, ìwọ lè tètè, ìwọ lè tètè tẹ́gbà ládòtú pa o. Ìwọ lè tètè. Tó bá wá pé ta ní ìkànnì àdùnsí ọ létí. Máa jẹ́ kó yẹ wọ́n wípé mi l'Ajike Akewi tí wọ́n rí o. Èjìrẹ́ lóyìn lóhun tí wọ́n ń sọ. Ọmọ wọn nílá rólówó ló ní àṣeyí sí àmọ́dún àtàmọ́dún sẹ́mi lágbára Ọlọ́run.